fún Ọlọ́run àti àsàlátù fún Ànábì sallallahu alaihi wasallam. ẹ̀yin olùgbọ́ mi alápẹ̀lẹ́, èyí tá mẹ́nu bà inú ọ̀rọ̀ tá mẹ́ka lédè Lárúbáwá díẹ̀ níbẹ̀ la fẹ́ mẹ́nu báyìí. ọ̀rọ̀ dá lórí birrul walidain, ní máa ṣe dáadáa sí òbí méjèèjì. tọ́pìkì gbogbo apátálà ní bùkátà sí, a ní bùkátà sí láti máa gbọ́ torípá àǹfààní bẹ́m̀bẹ̀ fún wa. gbogbo ẹ̀yin ọmọ wa tẹ́ jókòó, ẹ ní bùkátà sí láti máa gbọ́rọ̀ yìí tó wọ́n jẹ́ gbogbo ní àlùbáríkà. àbáwọn tí wọ́n jókòó wọ́n ní bùkátà sí láti máa gbọ́, wọ́n lè máa wí fún gbogbo ẹ̀yin ọmọ wa. ẹ̀yin ọmọ ìyá mi, inú ọ̀rọ̀ tá gbọ́dọ̀ máa sọ lọ́pọ̀ ọgbà tí wọ́n máa wí ní àsìkò kan tí ó máa jẹ́rántí fún gbogbo àwọn tá a jẹ́ èwe, òun náà ni máa ṣe dára sí òbí méjèèjì. ẹ̀yin ọmọ ìyá mi, jẹ́lẹ̀ mọ̀ yí pé kọ́kọ́rọ́ oríire ẹ̀dá téèyàn ó ṣe láyé àtàlìkìyámà ọlọ́mọ gbé láwọn òbí lọ́wọ́. ẹ̀yin ọmọ ìyá mi, kọ́kọ́rọ́ oríire téèyàn ó ṣe, tóbìnrin ó ṣe, tọkùnrin ó ṣe láyé, Ọlọ́run fi sọ́wọ́ bàbá àti ìyá láti àmọ́lé. ọmọ ìyá mi, a gbọ́dọ̀ wá wọ́nà kí kọ́wọ́ tẹ kọ́kọ́rọ́ yìí lọ́wọ́ wọn. a gbọ́dọ̀ jẹ́ kọ́kọ́rọ́ yìí ó sọnù, tó tá ti sọnù àbọ̀bá bàjẹ́, ayé àtàlìkíyámà bàjẹ́ nu o. Ọlọ́run bá kò ní jẹ́ kọ́ ayé wa àtọ̀run wọ́n bàjẹ́ o. ọmọ ìyá mi, nínú tó pọ̀lọpọ̀ yẹn bọ́ sí lásìkò yìí tó sì kọ́ pọ̀lọpọ̀ yẹn sínú wàhálà, ìdààmú, ìfòòró, ó ní bí wọ́n ti fẹsẹ̀ kọ́ nípasẹ̀ òbí wọn. ọmọ ìyá mi, táyé ọba dùnfẹ́ nìkan, bàbá rẹ̀ ó ní dáadáa tó ṣe fún, ìyá rẹ̀ ó ní dáadáa tó ṣe fún, yóò ní tó ṣe fáwọn òbí ẹ̀ dáadáa. pàtàkì jùlọ, bàbá ò fi ṣépè, ìyá ò fi ṣépè. ẹni àbábá fi ṣépè, ẹni ìyá bá fi ṣépè, kódà ní tí wọ́n bá bínú sí, tóbi bá bínú sí ọmọ kan, tí ìyá bá bínú sí ọmọ kan àbí àbá, ọmọ ìbọnù wàhálà nù o. ọmọ ìyá mi, ẹ má wá bínú òbí o, ẹ má wá ìbínú òbí o. Al-Qur'ani ń pàṣẹ fún wa, ẹ bá ti kà á tálọ̀ wọnú Suratul Isra, Allah subhanahu wa ta'ala wọ́n sọ fún wa wípé wa qada rabbuka, Allah subhanahu wa ta'ala ó ti ṣe lófin, ó ti ṣe lọ́ranyàn, alla ta'budu illa iyyah, ẹ má sìn ẹlòmíì jù Allah subhanahu wa ta'ala lọ. kí lè bá ti dá tẹ́ẹ̀dá bí mímọ́ sí lọ́run wa bil walidayni ihsana. ètò kù tẹ́ẹ̀ tó gbọ́dọ̀ mú mọ́ dandan, ó náà ní pé gbọ́dọ̀ mọ́ sí dáadáa sáwọn òbí méjèèjì. bàbá rẹ ní gbọ́dọ̀ mọ́ sí dáadáa sí o, bákan náà ìyá rẹ, wọ́tọ̀ mọ́ mẹ́nìkan náà méjèèjì tó pé bàbá ìyá ìnìkan lọ́tọ́jú ẹ̀ dàgbà, oníkíní kan onígbàwọn làwọ́ tọ́wọ́ àfi bàbá rẹ lẹ̀, ó rí nǹkan ṣe o. tọ́ ọ bá kú lórí ẹ̀ tí bàbá rẹ sì ń bẹ lọ́rùn rẹ, wa qada rabbuka alla ta'budu illa iyyah. Ọlọ́run ti sọ́lọ́fin ní ẹ má ṣe nǹkan yàtọ̀ sọ́lọ́run, wa bil walidayni ihsana. bàbá àti ìyá ẹ gbọ́dọ̀ mọ́ sí dáadáa sí wọn, kódà kára tó wọ́n ṣe sí wọn gbọ́ o, kẹsí pé bàtà